ọmọ Biobaku èjì rẹ̀ ọ̀kín ló pẹ́ lọ́dún Biobaku ọba ni bàbá náà ọba ni ọmọ gbẹ́kùrá lídò ọmọ bolúbùnmi àkọ́kọ́kọ́kọ́kọ́ nílẹ̀ gbẹ́kùrá ogun àdó Táíwò Kẹ́hìndé ẹkú yẹ̀dú Bashorun ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape ní Captown ẹkú àdó ẹmọ̀kú yẹ̀dùn àgbákí ẹ̀sọ̀lúdẹ̀rọ Àwórì Kingdom ẹkú àdó ọdọọdún ní lásògùn ọdọọdún mẹ́bí nìkan sọgbọ̀n ọdún onídùn kí ẹ fi ẹyọ kọ́mẹ́sọ ti àádọ́ta ẹ̀fọ́ ní ẹ̀rọ ìṣọ̀lá mo wá kí bàbá mi ọmọ Biobaku lágbára lọ́wọ́ Olódùmarè Èdùmàrè ọba dání ọba lani ọba gbani tọ́ba tún di ní àmọ́dún kọ́là wá o kọ́là yìí kọ́là ọmọ kọ́là ya kí tún kìyìn kú àdó kí kìyìn kú èdùn ọdọọdún lẹ́mọ̀ bẹ́ẹ̀ happy birthday to you long life and prosperity ẹ kú ọdún.